Honorable. Bàbá. Honorable. Bàbá o. Okújoko. Bàbá o. Okújoko. Ẹ rà bá. Ní bínú sí mi ni. Mo mọ̀ pé àlejò pọ̀ ń ta bàbá. Honorable. Bàbá. Gbogbo ètò ló ti tò. Ọlọ́run ṣe mo jẹ́rìí. Gbogbo ètò ló ti tò. Mo jẹ́rìí. Ó débẹ̀. Mo ti débẹ̀. Mo ní ó débẹ̀. Mo tiẹ̀ ti débẹ̀. Lọ́lá àwọn ìyá mi ọ̀pẹ kí ọ̀la kí ẹlẹ́kọ̀ọ́kọ́ dẹ́ ó débẹ̀. Bàbá lọ́lá Ọlọ́run lọ́lá yín mo ti débẹ̀. Ọ̀kàrin láyé. Mo jẹ́rìí. Bẹ́ẹ̀ tiẹ̀ rí. Mo jẹ́rìí. Ṣùgbọ́n kan wá ní o. Kí ló tún dé o? Kọ́kọ́rọ́ kan ló bo eyín ajá jẹ́ o. Ẹ jẹ́ n gbọ́. A nílò ọmọbìnrin tí ò tí ì bàlágà. Tí ò tí ì bàlágà. Ìyẹn virgin. Òun náà pè bẹ́ẹ̀. Tí ò tí ì mọkùnrin. Tí ò tí ì mọkùnrin. Nàìjíríà tó bá fọ ọ̀balẹ̀ tó ṣe bí mo ṣe fẹ́. Kí ló fẹ́ tí mi ò lè ṣe fún ẹ? Kí ló fẹ́? Bí mo ṣe wà ìṣòro kémi ò lè ṣe kan fún ẹ ní. iPhone 30 tó dẹ̀ ń sọ yìí náà. Kó tó tójọ́ méjì máa rà fún ẹ náà. Kò sí gbogbo wàhálà yẹn. Ó máa dọ́wọ́ ẹ̀. Mọ́tò. Ṣé ìyá tó máa ranjú wọ ìwọ̀n yẹn? Ṣé wọ́n ti sọ̀rọ̀ mọ́tò báyìí? O ní sètèrè ni mo sọ fún yín yẹn. Ó yá dìmọ́. Ó yá ẹ̀dìmọ́ láì wọ́n mọ́ra. Ẹ kọ́ ni kò wà mọ́. Má ṣáàjẹ. Ẹ dúró. Ìwà tí ó jọjọ. Kíta ni kò dúró. Mọ́mí Tọ́lá ẹ dúró náà. Sùúrù lọ̀rọ̀ yìí gbà. Mo nífẹ̀ẹ́ Tọ́lá ni. Mo nífẹ̀ẹ́ wà. Má bẹ̀rù súnmọ́ mi. Mo nífẹ̀ẹ́ ni. Ọlọ́run. Mo fẹ́ fẹ́ ta ni sílé. Mo fẹ́ fẹ́ sílé ni. Ọmọ tèmi Tọ́lá ní tèmi. Olùwọ́ fẹ́ fẹ́ sílé òtí ẹ̀ wúra ẹ látòkè délẹ̀. Kó gbogbo igbó tó kó àrùn. Gbogbo igbó tó kó àrùn gan ó ti funfun. Ẹ má rò délé yìí o. Ẹ má rò délé ra ìsàlẹ̀ kẹ́ wà tako mi o. Kí ló wà lábẹ́? Àtàbẹ́ ẹ̀ gan ti funfun. Wo jẹ́ kí n wá sọ kíkọ̀ fún ẹ. Ṣé ọ̀rọ̀ ọmọ tó ń wò yìí? Òló ẹlẹ́jẹ̀ tútù ní fájìmẹ̀rì. Virgin. Ẹ ṣàrúkọ lẹ́fẹ́ kí n fẹ́ ni. Virgin náà mo fẹ́ fẹ́. Ẹ jẹ́ kí n wá sọ kíníkọ̀ fún ẹ ṣòrí. Ó ṣì wà ní secondary school. Lẹ́yìn tó bá parí secondary school òun lọ sí institution. Bẹ́ẹ̀ni. Lẹ́yìn ìgbà tó bá ka institution yẹn tó sáàbù tó ṣe gbogbo ìgbà yẹn mo tó mọ̀ pé ó fẹ́ lọ́kọ kì wá ṣe bí irú ìwà àdúgbò yìí. A ka wẹ̀lé mi. Nínú ilé ẹ̀. A ka Ọlọ́run. A ṣe masters lé mi. Ọlọ́run a ka wẹ̀lé mi. Ẹ̀dẹ̀ orí pé ẹlẹ́sìn ni ẹ́. Orí pé ẹlẹ́sìn ni ẹ́. Gbogbo ẹ bí ìkú ẹlẹ́dẹ̀. Owó ni. Owó gidi ni. Gbogbo ẹ ló máa kà ń lé mi. Mo láìkí ọmọdé. Fọ́kọ́ mi sílẹ̀ jàre kó kiri kiri aláìlójú sí ẹgbẹ́ ọmọ tó yẹ kó o bí inú. Ẹ má ṣe báyìí. Mi ò ṣáà lè fẹ́ gbẹ́ ìyá mi. Tọ́lá ẹ má ṣe báyìí. Ó yá àdìsó tinú rẹ. Wo wá jẹ́ kí wọ́n sọ fún ẹ. Lẹ́yìn èní má jẹ́ kí n tún padà rí ẹsẹ̀ nínú ilé yìí mọ́. Tí n bá ever padà rí ẹsẹ̀ I will shoot you. Get away. Ó lágbára o. Wọ́n àgbà òyà yìí. Mọ́mí Tọ́lá. Bàbá. Ó ti tò. Ọ̀rì. Mo ti rí. Ọ̀rì. Mo ti rí. Owó gbọdọ̀ pẹ́ ní sàkéèké. Omi gbígbóná dàrí kòkò sí gbọdọ̀ pẹ́ lẹ́nu. Ó yá. Bàbá kí náà fi bélò ṣe ń lọ rí. Mo ti dé tán. Mo kọ̀ lára tọ́ bàbá. Honorable. Mo jẹ́rìí rẹ̀. Mo kọ̀ lára tọ́ bàbá. Honorable. Owó rẹ̀. Olówó bí ìṣẹ̀kẹ̀rẹ̀. Kí ló ń ṣe látàárọ̀? O kàn jókòó síbi oko, o kàn bẹ̀rẹ̀ sí ní géko lásán. There's another work to do. Kí ló ṣe ẹ́? Tọ́lání! Ma! Kí ló dé tí mo máa kà mí náà gan? Kí ni problem ẹ gan? Yàrá ìdí náà wo ló wà? Mẹ́káníìkì yìí kọ́. Wọ́n sọ fún àwọn ọlọ́jọ́ ní Kàlàbá. Oúnjẹ oníkàlàbá kí lẹ́tí ó parí iṣẹ́ mi kó tó lọ máa jẹ oníkàlàbá ṣé mi ní jáde mọ́ ni? Ó kàn múnú bíbí wo. Bọ́ mi pé bọ́ọ̀sì wá lórí síìtì lẹ́yìn. Wọ́n múnú bíbí yẹn náà kéko èrè èdè. Ilé náà tún lòun lọ ń jẹun. Kò jẹ kúrò lé ẹ̀yìn. Bàbá mi rán pẹpẹ súùpù wá. Òkútọ́ ni kò ra o. Ibi ìrù tó máa tíìkì ni. Tó tíìkì dáadáa tó bá gbé èrè ní wàá kó ṣe dàbí tó ló máa fi kàlẹ̀.
lọ kí akáàkiri kó tún máa wò nígbà ọ̀hún o kó tún máa wọ̀ tó wọ́ sí i. Oya, ìjà fún alẹ́ wù. Ẹ̀yin, ìbà kọ́dá ayé ìbá ṣẹ̀dá rán. Ìbà ìyá mi òṣòro mọ̀ fíà. Ẹ̀yin. Jóná, ọ̀gá rẹ̀ ńkọ́? Ọ̀gá mi èwo? Honorable. Honorable. Bàbá. Ìwọ rẹ̀. Èmi ni o. Ṣé pé ìwọ ló ṣiṣẹ́ yìí? Èmi mo ṣe. Iṣẹ́ ìgbọ̀nsẹ̀. A kì í fi rán bọ́kọ́ mọ́. Ìyẹn ní gbogbo náà, ó yọ orúkú lálálálá. Bàbá. Èmi mo ṣe nǹkan bí. Ó tẹ̀ wá dáa, ó dàbí. Ṣé o bá nílẹ̀ lè fà ìtàn? Èmi pẹ̀lú rẹ̀. Iṣẹ́ pọ̀ dájọ́ sí. Bẹ́ẹ̀ni bàbá. Ìyẹn ní gbogbo náà. Èmi lè rán Pẹ̀lú rẹ̀. Sórí bó ṣe wà yìí. Ṣé kò tí mọkùnrin rí? Àìrọ̀ ọmọkùnrin. Fájì nílé. Ó dá mi lójú. Ó dá lójú. Ó dá mi lójú. Wọ́n mọ̀. Ìbà kọ́dá ayé ìbá ṣẹ̀dárun. Ìbà ìyá mi òṣòro mọ̀fíà. Atapájorí, àtẹ̀dẹ̀jọ́ kan. Bẹ́jà bá sọ ọ́lẹ̀ ọ̀dọ̀ àrílẹ̀ ọ̀dọ̀. Bí kọ̀kọ̀lá bá sọ àrílẹ̀ omi. Ìbà! Oyè là. Bàbá fọmọ lójú àríná. Oyè là. Sáná. Ó ti tán. Mo sọ fún yín bàbá. Ó dúró gédégbé. Mo sọ fún yín bàbá. Ó dúró gbégbé. Iṣẹ́ ti ṣe. Wá wọ́ bí tadé dúró yìí o. Oyè là nílò. Ibẹ̀ là kí ọṣẹ òun sí. Gbogbo ara yìí wà ń gọ́. Ó níbi tá à ń kó wọn dà sí. Kò sí wàhálà. Wo ìwọ ló bẹ̀rí rẹ̀. Ọwọ́ kan sì ni kò gbọdọ̀ pẹ́ méjì o. Wo ló ṣiṣẹ́ o. Ẹ̀ẹ̀kan ló mú wálẹ̀. Ẹ̀ẹ̀kan ní kò gbọdọ̀ pẹ́ méjì o. Ó yá.